ṣẹ́rí tá ń pè ní turmeric pàápàá jùlọ tíì rẹ̀ kéèyàn lo tíì rẹ̀ iṣẹ́ wo ní í ṣe lára. turmeric gẹ́gẹ́ atalẹ̀ ni Yorùbá pè àmọ́ wá yàtọ̀ sí ginger. ṣẹ́rí atalẹ̀ turmeric òun pupa ju ti ginger lọ. àǹfààní dẹ̀ pọ̀ lára rẹ̀ àkàǹkàtẹ́ lórí tọ́lọ̀ fi sára turmeric. a ti kà sáájú fún wa nípa health benefit tí ń bẹ lára ginger. kódà gẹ́gẹ́ bá Al-Qur'ani ṣe ṣàlàyé rẹ̀ tábà lọ wo Quran 76:17 tọ́lọ̀ ti ròyìn ìdáǹpè ní atalẹ̀. wàyíṣùkọ́nà fi yá kázákánà mi zájú azal jẹ̀bìlà. ń bẹ ẹni tí Ọlọ́run bá sọ pé yóò wà àlìjánnà ọgbà àdẹ̀ra la ilaha illallah àtẹ̀mí àti Ọlọ́run kà kọ́ mọ àlìjánnà. wọ́n láà máa fún imú ń bẹ̀ lára tọ́lọ́ máa fún wa oníta àti pòpọ̀ pọ̀mọ́ tá à ń pè ní atalẹ̀. ṣẹ́wárí turmeric táwọn wì òun tún wá atalẹ̀ tiẹ̀ tún wá le ju ti ginger lọ. iṣẹ́ tí ginger ó ṣe kálọ̀ ń jẹ́ 10 tí turmeric tó kọjá bẹ́ẹ̀. turmeric scientifically speaking nígbà táwọn onímọ̀ science tí wọ́n gbé tí wọ́n yẹ̀ wò wọ́n mọ pàtàkì tí ń bẹ lára náà ń pè ní turmeric. lára ṣẹ́ tí ń ṣe gbogbo ẹni tó bá láìsàn àwọ̀ká lára yálà kó tó mú àbó ti mú iṣẹ́ rẹ̀ ni. kódà a máa jà fún ẹni tó bá fẹ́ láìsàn wípé bóyá ọpọlọ rẹ̀ kò ṣáàpù tó. àìsàn tó lè má mú brain yẹn sharp turmeric ò ní gbà fún. turmeric ń ṣiṣẹ́ àìsàn ọkàn ẹni tọ́kàn dà láàmú. ó dẹ̀ tó ń fúnni lágbára àtọkùnrin àtobìnrin ìmọ̀ ṣàgbára kó lè ṣiṣẹ́ agbára ní gbogbo ọ̀nà téèyàn máa ń gbà ṣe agbára. tọ́ ọ bá ń jẹ́ kò ní tètè máa rí ọ ẹlòmíì ò rìn kò ní tí rìn ju bí òpó náà kan lọ sí 2 wàhálà ó ti dé. ìwọ máa po tíì turmeric mu lójoojúmọ́ wàá rí i pé okun àtagbára yóò ṣe kéde yóò kún. kódà ẹni tí Ọlọ́run bá ní kí ànótífà àtọ̀ rẹ̀ ó bá sàn. àwọn àfáà oníwòsàn súnà wọ́n kó wa ní tó pọ̀ bẹ́ẹ̀ bá mú turmeric yẹn pẹ̀lú atalẹ̀ gẹ́gẹ́ náà àti dáńpẹ́ ní abatu rashad pẹ̀lú abatu sauda àtọyìn gidi tẹ́ ẹ bá pò papọ̀ oníṣẹ́ tí ń ṣe kò lè tí tó bí ọ̀sẹ̀ mélòó ẹ̀ sì rí pé yàtọ̀ ti dé. àkọ́kọ́ ẹni yẹn ó lè perform dáadáa ẹlẹ́ẹ̀kejì àtọ̀yẹ̀ tó sàn Ọlọ́run ti change ẹ̀. ń gbọ́dọ̀ pé Ọlọ́run ní tí èsè yàn iṣẹ́ rẹ̀ wá pọ̀ lọ bẹ́ẹ̀ lára tá a máa fi turmeric ṣe. kódà ó máa ń ṣiṣẹ́ fún cancer tinú tó yẹ pé kò ní í fi lọ́kàn balẹ̀ tẹ́ ẹ bá mọ bí ẹ ṣe ń lò. ẹ dákun tó lọ́la àwọn kékeré tó yẹ ká mójútó ní. tí sì ń bẹ lára owó tó wa tí sì pé bóyá àmọ́ dààmú àmọ́ fòrò àti rí lára ṣẹ́ tí turmeric ń ṣe nù.